Pasitọ lu ìyáálé ilé kan ní jìbìtì, ọkọ rẹ̀ tó kúrò nílé ló lóun yóò bá a pè padà. Pásítọ̀ ìjọ Ọlọ́run kan tí wọ́n pè ní The Stripe of Jesus Christ Church tó wà lájàǹgbàdì níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó, Pasitọ David Ejirika, ẹni 20 ọdún, ni wọ́n ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ májísírèètì kan tó wà níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ẹ̀sùn pé ó lu ìyàwó ilé kan, abilékọ Chinwe Nwafor, ní jìbìtì mílíọ̀nù kan àti ọgọ́rùn-ún náírà 1.1 million ni wọ́n fi kàn án. Aláròyé gbọ́ pé ṣe ni pásítọ̀ ọ̀hún parọ́ ńlá kan fún ìyàwó ilé náà tó sì dọ́gbọ́n gba owó ọ̀hún lọ́wọ́ rẹ̀ pé òun yóò bá ṣoògùn kan tí ọkọ rẹ̀ tó ti sá kúrò nílé fún un fi máa padà wá. Uche ní ọkùnrin tó pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run yìí mọ̀ pé irọ́ lòun pa fún ìyàwó ilé náà. Àti ẹ̀ gbọ́ pé láti ọdún 2021 ni ọ̀rọ̀ pásítọ̀ náà ti wà ní tẹ̀sán agbègbè ọ̀hún kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó lọ yìí láti wá sọ tẹnu ẹ̀ níwájú adájọ́. Ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní olùpẹ̀jọ́ Dókítà Samuel Uche fi kan pásítọ̀ náà. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó parọ́ gbowó lọ́wọ́ ìyàwó ilé ọ̀hún, ó tún jí owó rẹ̀ gbé. Àwọn ẹ̀sùn yìí ni olùpẹ̀jọ́ sọ pé òfin ìlú Èkó fajúro sí gidi tí ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe é. Ṣá o, Pasitọ David lóun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà rárá pẹ̀lú àlàyé. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ LKJ Láyẹni gba béèlì pásítọ̀ náà pẹ̀lú 500,000 náírà 500,000 naira àti onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lóhun tí wọ́n lè fi dúró, ìyẹn bí Pasitọ David bá sá lọ. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online.